ayé ìkọjá fẹnusọ. Àkìtú láyé ó kọjá òye èèyàn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé ìlọ̀kan ni. Èdùà ló mọ̀ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe jẹ́ n kò yọnu o. Ìṣòro ń bẹ láyé ìjàre ń bọ̀ la mọ̀ sásí o. Èdùà sọ mi dákun jàre òwò láyé. Èèyàn dákun mọ̀ ṣe ṣògo lórí ohun ní. Yé o mọ̀ ṣe yànjá o lórí ohun jẹ́. Alágbára mọ̀ lè dọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí. Ayé ó pín sí ibì kan kò sẹ́ni tó yé tán. Ọ̀rọ̀ ayé yìí kò pín sí ibì kan o. Ọ̀rọ̀ yìí sọ̀lọ́ kọ́kọ́ òmọ̀ràn ayé yìí wọn ò lè tú o. Ṣé bẹ́ẹ̀ ni ìjà òde bá ní ń gbéra rẹ̀ lọ́kùnrin. Láti gbìyànjú tó a ó mọ̀mọ́ ń dá lè ṣe. Ayé òpin sí ibi kan o. Àti kẹsàwọn ọlọ́gbọ́n àtúnkẹ́ sáwọn òmùràn. Oògùn jẹ́ ipò jẹ́ agbára òmùràn ṣe nǹkan. Àwọn ọmọ yẹn lànà kó tó wọ́n ní kò pín sí ibi kan. Àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí òpin sí ibi kan. Káàbọ̀ ọdún re káàbọ̀ àbàtà tó tinú ọ̀run là wá mówó lọ́wọ́ máìkú baálé ọ̀rọ̀ lọ́wọ́ o orí mi mọ̀jì ó gbàbọ̀dé o. ẹ lẹ́wọ̀ ya. ẹ káre yọ̀dà fún yín o ògì ọ̀yẹ́ yín o. Adẹ̀kọ́ àbójúbọ̀ oṣù. Sòwòpò ti rọ́ọ̀sù. Bẹ́ẹ̀ ìyá wa. Ó jẹ́rìí bẹ́ẹ̀ ti ẹ̀ rí. Ẹ ṣeun ìyá wa. Bàbá ni a fún yín. Ọ̀dà àbáyé. Bẹ́ẹ̀ ṣe wá mú wá lọ́dún yìí, ẹ̀yin náà lẹ́ mú wá. Àṣẹ. Àti rọ́dún ilé àtúrí tẹ̀lé. Àṣẹ. Lágbára lọ́wọ́ àwọn onílé yọmọ ju yín ṣe. Ní ṣíṣe o. Ẹni mo ní ká ẹ kí o, òun náà kó àwọn. Omi làbùwẹ̀, omi làbùwẹ̀.
bẹ́ẹ̀ la kì í gbélé olókun gbàwẹ̀ kì í délé dànù lọ́rùn kò ní ojú tó lára ara òní ni wá. Gbígbóná la jẹ́ ń yẹ̀yìn tiẹ̀ bó bá balẹ̀ á dẹ̀rọ̀ ìran ẹ̀rọ fọkàn ìrógùn gbóná ànírógùn gbóná. Yóò mọ tùbà yóò mọ tùṣẹ́ fún wa. Gbogbo òde tá a wá sún bí lónìí yóò bẹ̀lẹ̀ dà gbogbo rẹ̀. Alóyún ìlú wa yóò mọ bí wẹ́rẹ́. Àwọn àgàn wọn mọ tọwọ́ àlàbòsùn. Àní ṣàṣe tí o. Àwọn tá a bá péjú tá a pèsè tá a ṣọdún eléyà á tún ṣe lọ́dún. Wọ́n lè sí. Wọ́n lè sí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àròkọ ọdún àbàtà rèé o. Lọ́dún eléyìí báyìí. Àwọn adá padà fún sòókò. Ìyá wa, a kí yín o àpò ọdún. Ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀ o. Bàbá wa sòókò wọn ò lè wá. Ìgbà tá a sì ti rí tẹ́yìn ti wá wọn ti wá náà ni. Ẹ wá bá fi àròkọ yẹn bá fi jíṣẹ́ fún wọn. Ẹ wà ní bó ṣe fún wa lọ́dún àwọn náà ni wọ́n fún wa lọ́dún tó ń bọ̀. Olúwo ni àsápì ọ̀la ẹkùn tí ó jẹ kọ̀tọ̀ tí ń pè tí òní àgbàgbà mi gọ̀ mo kí yín o kẹgbó kẹkọ o yóò dáa fún yín o ní ṣàṣetì o ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wá láti yàn níyàn yín tẹ́ wá ń bá wa sọdún bí a mọ rírì rẹ o lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ pàdé láyé nígbàdí mọ́yìn kan tó wọlé o lẹ́yìn náà ṣe ń sọdún tí náà táwa náà ń bá yín ṣe gbogbo gbàtẹ́ bá sọdún tí náà wà náà péjú pèsè yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ àṣẹ wa ó yá ẹ má jẹ́ òtútù ẹ pápá ó yá ẹ má jẹ́ òtútù.
kọjá fẹnusọ. Ó àtìtúláyé ó kọjá òye èèyàn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́kàn. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibi kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe jẹ́. A ti gbé ẹbọ náà kalẹ̀. A sì dúpẹ́ wípé gbogbo ọmọ tí àkà kó wọnú epo ló kó padà. Báwo wá ni ọmọ náà? Bákan náà lọmọ ṣubú. Ti bọ́ síbi okùn ẹ̀mí mi o. Arákùnrin, ọ̀yá tẹ́wọ́ ẹ̀. Gbogbo ara yóò ṣe é gbé mọ́ o. Ọ̀yá lanu, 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 lanu. Gbé mi. Gbé mi. Ọdẹ, wọ́n ló fi ibẹ̀ ni. Ọdẹ, mo dúpẹ́ o. Ọ̀ṣọ́nù ni. Ó ti parí iṣẹ́ ti ẹnu. Ẹbọra náà ló fún mi. Ó ní ọjọ́ kọ́jọ́ tí n bá ti lò ó fún yàn kan ó parí iṣẹ́ nù ẹ̀mí kan ló lè ṣiṣẹ́ fún. Wọ́n fi dóòlà ẹ̀mí mi. Bẹ́ẹ̀ni, ojú ní lójú ṣàánú. Dájúdájú ọdẹ gidi ni ọ́. Mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́. Ṣókò ló kọ mi. Kújẹ ń bọ́là ló kọ mi. Ìlú kọ́mọ wá ni mo ti wá. Ọ̀kàlẹ̀ ìlú àákan lèmi ti wá. Ṣé mo dúpẹ́ o? Mo dúpẹ́ ọdẹ. Bí ṣe é ṣe kò pín ibì kan lásìkò tẹ́mi rẹ bá sọ sọ́dọ̀ mi tó fẹ́ràn lọ́wọ́ látọ̀dọ̀ mi. Kan sí mi n ó ṣe ní kò ṣẹ́sù kò sọ́ka. Àjọlọ. Ṣòkò. Lóòrọ̀ yìí ni wọ́n rìnrìn àjò. Agbárí jábí o. Yé pa. Ó dàbí ẹni pé mo lálejò. Olúwa mi, sáà wá padà ni. A máa ti rìn jìnnà gan. Díẹ̀ ló kà débi tá à ń lọ. Fìyún lẹ̀. Ẹ dákun, yín bá yín jíṣẹ́ fún wọn bí wọ́n bá dé. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣe é fi rán mọ́. Kújẹ.
omi inú àgbọn ọmọ inú àtàrí kóró inú ọ̀sán èdìdì ńlá ọ̀rẹ́ mi máa bọ̀. mo bẹ̀rẹ̀ lábẹ́ ọ̀run mo bẹ̀rẹ̀ lábẹ́ òṣùpá wá rí títí débi ọ̀nà gbé pé ọ̀rọ̀ tó bá sì mú ní lẹ́sẹ̀ dé lórí ẹ mọ̀ pé odidi ẹni ló fẹ́ gbà irú ọmọ mi bá wà fò sánlẹ̀ tó kú látàrí pé ṣàìsàn ẹnu wo ni wọ́n fi máa pera mi ní akíkanjú ọkùnrin lójú àwọn èèyàn dàbí má jẹ́ ìgbẹ́. èèwọ̀ náà àwọn ọ̀gbọ́dọ̀ tójú ọ̀gbọ̀n ìdáfàdù tó bá kọwọ́ kan kì í èrò ṣe bọ́lá ẹ̀gbọ́n obìnrin ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ń níṣẹ́ ṣe yóò torí gbogbo lálẹ́ nígbà tílẹ̀ bá ti wọ̀rọ̀ yìí tán yóò jáwé oríṣi mẹ́sàn-án tọ̀rọ̀tọ̀rọ̀ rẹ̀. èrùgàlẹ̀ kó dìde èrùgàlẹ̀ kó dìde ewé tó sùn kó jí egbò tó ràjò mọ́ ọ̀bọ̀ èrùgàlẹ̀ kó dìde. bó bá sì ti ń já yóò máa kó sínú odò yóò wá gbóòórùn àtẹwé yóò gbé lọ odò tó bá ti gbé lódò yóò fọ yóò dáadáa lódò yóò kó padà sínú odò yóò wá gbé lọ ilé tòmítòmí yóò gbé kaná tó bá ti di lálẹ́ ẹ wà á mú ẹ fi wẹ̀ látòrí délẹ̀ ibikíbi táìsàn náà bá sá sí lágọ̀ọ́ ara rẹ̀ yóò fọ. èrùgàlẹ̀ ìdè òjò dìde ojú òwúrẹ́ bá bímọ ẹ̀ ní dìde ojú àgùntàn bá bímọ ọ̀dọ̀ ẹ̀ ní dìde èrùgàlẹ̀ ìdè òjò dìde ọ̀fẹ́ fún gbéra lè dìde kó sì fi pa gbogbo ara rẹ̀. bẹ́ẹ̀ ni látòrí dátẹ́lẹ̀ ẹsẹ̀ rẹ̀ náà mo fi pa. ọjọ́. máa fọhùn tí ọ̀dà kan mi ọlọ́run o máa fọhùn tí ọ̀dà kan mi ọlọ́run o ìwọ ló dá mi tó dá ẹni tó ní ìwọ ló dá mi tó dá ẹni tó lọ́rọ̀ máa fọhùn tí ọ̀dà kan mi ọlọ́run o bẹ́ẹ̀ bá lówó ẹ fún mi bẹ́ẹ̀ bá lọ́sọ̀ ẹ ta mí lọ́rẹ ọlọ́run tó dára bí eléwé lọ́run náà ló dára bí aláṣọ o máa fohùn tí ọ̀dà kan bí ọlọ́run o ẹ ṣàánú mi torí ọlọ́run ẹ ṣeun o ojú òní tì yín ẹ ní dààmú o ìpọ́njú ayé òní dé bá yín. àrífẹ́ ṣẹ̀sí o àrífẹ́ ṣẹ̀sí o orí mi má jẹ́ ìràrí fẹ́ ṣẹ̀sí o àrífẹ́ ṣẹ̀sí o àrífẹ́ ṣẹ̀sí o orí mi má jẹ́ ìràrí fẹ́ ṣẹ̀sí o. Mọ́bọ̀ ohun tí ọ̀dà kan mi ọlọ́wọ́ mọ́bọ̀ ohun tí ọ̀dà kan mi ọlọ́wọ́. rírì búkú ni tẹ́lẹ̀. ayé ni. ta ni o. ọba bòde. ẹ̀yin ẹ káàbọ̀. èmi náà ti retí ẹ dákun ẹ má bínú o. ẹ dákun ẹ bá mi fọwọ́ bá tó bá di ẹ̀mí yóò mọ̀ pọ̀ jù báyìí. bẹ́ẹ̀nu sọ́njọ́ ìgbà wo kan ló sọ fún ọ tẹ́lẹ̀ lọ́dọọdún tó bá kó ọ̀sán ìrèpé wá
wà ká gbàlúmọ̀ wà ó tún délé tún di sírí ọ̀gẹ̀dẹ̀ kan ìgbà wo ló tó fẹ́ dáa fún náà. ẹ wo eléyìí ò lè jèrè o. ẹ dákun ẹ má bínú ibi tọ́wọ́ eku mọ onífi ń bọ́jú mọ. bẹ́ẹ̀nu sọ̀rọ̀ owó eku wèrè. ẹ wọ ẹ lù bí bara. kí ni sẹ́yìn náà. ń bá bọ̀ díẹ̀ díẹ̀. èyí ṣé bẹ́ẹ̀ ti ń ṣe láàrin ìlú yìí lọ́dà. ẹ̀yin ò mọ̀ pé ọba kan ṣoṣo ní ń bẹ láàrin ìlú yìí ó sì ní gbogbo òṣàkọlẹ̀ tọ́ sí. èwo ni ti yín. ẹ gbé kọ́ adàgbà mọ́jẹ̀rá òfu ìwọ jáde bọ̀ kó lánú gbàgà mo tún lo ẹ fún ẹnu ẹ ń dùn ìwọ jáde bọ̀ ó lánú gbàgà ó ní ọba kan níbẹ̀ láàrin ìlú dúró ná kí ni ìyàtọ̀ tó wà láàrin ọba àti bàbá wa Kújẹ ìyàtọ̀ díẹ̀ náà ni lẹ́yìn adé orí lásán ló wà láàrin ọba àti bàbá wa Kújẹ wà lánú gbàgà ó ń lánú pé bàbá tiwa báwọn ẹ wo ẹ má jẹ́ ń tàn yín o kí n má tàn orí yín ò pé ọ̀rẹ́ yín gidi gan. ẹ jẹ́ sọ fún yín kẹ́ ẹ sọ fún yín tó ń pera rẹ̀ ní Kújẹ àbí kíni kó so wí agbẹjẹmọwọ bí bẹ́ẹ̀ kọ́ yọkàn nínú yọ̀ǹjọ́ kan. ìkẹta ní báyìí ẹ mọ kankan ní tó ń ṣe yín báyìí ní ìsìn ni pé mo dà yín sí torí kí ìyá yín ó lè pọ̀ lọ́jọ́ orí yín ó ṣe kù. ẹ mọ̀ mí ni èmi ògún gbẹ̀san àfiọ́tà àgbọn kan pa igba erin tí ì bá ṣe pé mo ṣàánú yín àti pé mo fẹ́ kẹ́ ẹ lọ rè jíṣẹ́ fún Kújẹ tó ń pera rẹ̀ ń kẹ́ ẹ sọ fún pé kó ṣèwé àgbéjẹ́ mọ́wọ́ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n dá sẹ̀ríà fún. àgọ́gọ́ rẹ̀ tẹ́bì tí ń káwùsà ìjọba káwùdí ẹ̀yìn ìjọ náà ni ọ̀yà tó bá ìkàn mí pẹ́rẹ́. kí àwa lanu káwa jíṣẹ́ fún bàbá tiwa Kújẹ pé kí wọ́n má dẹrù rẹ̀ wò mọ́ lẹ́nu tiẹ̀ iṣẹ́ tó rán wa wọ́ wà jẹ́ o ṣùgbọ́n tá a bá jẹ́sẹ́ náà tán tí ẹ̀sìn tiẹ̀ bá dé ojú wa báyìí méjèèjì ni ó ṣe. bàbá ẹ bá pẹ̀lẹ́ ìyàwó àfẹ́sọ́nà yín mọ̀ ni ṣàlẹ̀ wá. kí ló ṣe ṣàlẹ̀ wá. ń bá ròhun àtògùn gbẹ̀san mo ní ògùn gbẹ̀san ìmọ̀ sọ fún bàbá ó ní kí ni bàbá ó ṣe. ṣàlẹ̀ wá. bẹ́ẹ̀ ni bàbá. àtògùn gbẹ̀san. bẹ́ẹ̀ ni. ó ní wọn. ó wá ní kí ni mo ṣe. ìwọ náà sì gbà pé kí ni wọ́n ṣe àbọ̀ ọ̀gbà bẹ́ẹ̀. bàbá mi ò gbà mo ṣe ní wá. bàbá. ògbójì ọdẹ tó ń takú Ògúngbẹ̀san fi ọta ìbọn kan ṣoṣo pa gba ẹrú nínú igbó ó fi owó túùkù ra igba ẹrú àrìnpàǹtògùn àrìnpàǹtàpásá. ó kárí aya mi rẹpẹrẹpẹ epo ojú ọbẹ̀ bá ọ̀rọ̀ bẹ̀ a ò mú yàn ọmọ ṣàlẹ̀ wá tẹ̀lé nìkan ṣoṣo ó wá fi ọ̀dẹ̀dẹ̀ mi Ògúngbẹ̀san fìdíkà ó ti ń bẹ ẹnu rẹ̀ ògùn òwò yóò sì dá sí ó wàá bísun ó bí wà lẹ́lẹ́ mi Ògúngbẹ̀san. ó tiẹ̀ wá bẹ̀rù Kújẹ. èmi ní ń pè báwọn. Kújẹ bọ́là. ara apá bàtà apá jangan-jangan etí ẹ̀ èmi ni Ògúngbẹ̀san ọdẹ ni mí ọdẹ tó gbójú gbóyà lèmi èmi ọdẹ tí pa túùkú tí pẹ̀fọ́n nù gbó ìbọn tí mo fi ń pa túùkú tí mo fi ń pẹ̀fọ́n tí n bá dojú rẹ̀ kọ́ alákọ̀ọ́rí lásánlàsàn wò ó lọ́ba tán wò ó jẹ́ sọ kínní kan fún ọ o Kújẹ èmi ń sọ tẹ́lẹ̀ ni gbogbo gúlégúlégúlé rẹ̀ wọ́n sọ ni ìjọ kan ń bọ̀ tí wọ́n kì báyìí tí wọ́n mọ́gùn náà rẹ̀ tí wọ́n kì bọ́ mi wọ́n ò re gbogbo ìdí apá rẹ̀ ni èmi má jẹ́ sọ̀rọ̀ jù kì í má sọ̀rọ̀ kọjá iṣẹ́ òòjọ́ mi. ẹ ìwọ tó ṣàtìlẹ́ mi báyìí ǹjẹ́ ń wọlé ṣe báwọn bàbá mi ṣe kí n wá gbà wọ ọdẹ náà. orí ẹni náà ní ńlá ní ọjà ẹ̀kọ́ bára dáadáa. Salewa. Orí mi o. Salewa. Salewa. Orí mi o. Irọ́ o. Orí mi o. Irọ́. O ní. Salewa. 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 Salewa orí mi ò yé.
ọ̀dà ayé orí mi ò ẹgbà mi o. ṣé wí lápè wọn mọ́jà wọn ni àdúgbò náà wọn tún máa wà ikú máa fẹ́ so lórí òkè. ilé ayé o kó pín sí ibì kan alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́gbọ́ kó pín sí ibì kan ayé pé gbà òòjọ́ ẹgbẹ̀rún lọ kó pín sí ibì kan ṣe bí agbára ayé kó pín sí ibì kan o mo rìn títí mo rí wípé ọlá ayé kó pín sí ibì kan. arìnrìn àjò ni mí abala tí ń wọ́ ni mo sì ń lọ. abala tí ń wọ́. bẹ́ẹ̀ ni. lọ́nà tọ̀nà-tọ̀nà. mo mọ. abala tí ń wọ́ nọ̀sẹ̀ díẹ̀. elédùà ràn mí lọ́wọ́. àtìdájí àtàárọ̀ lónìí ni mo ti wà ní ìrìn àjò yìí ó sì ti rẹ̀ mí agara ti dá mi ó yẹ ẹ lè ṣàánú mi kí n rí nǹkan díẹ̀ jẹ. ẹ wò ó n ò lè tàn yín o ikú wọlé ahoro bá ń sá ni o kò fọ sẹ́ńtì ò ní nǹkan èmi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà àmọ́ kò tó nǹkan ní sọ ní ìdáhùn ẹ jẹ́ ń bá yín wọlé bóyá mo rí nǹkan fún yín torí mi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà o. ẹ bá ń bọ́ bàbẹ́. èmi gan sí nǹkan kan lé ní ọlọ́run sọ yín o. ẹ ṣeun ẹ dákun kí ló kọ yín. Ìlọrí ló kọ mi. Ìlọrí ẹ wò fún orí tẹ́ ẹ ṣe mí èmi gan ó padà wá kélédùmarè ràn mí lọ́wọ́ kí n lè ṣẹ̀san oore yín fún yín mo padà wá san ọjọ́ lágbára Ọlọ́run. ẹ ṣeun bàbá o ẹ ṣeun o ẹ ṣeun o ẹ gbẹ́sẹ̀ ńlẹ́ o ẹ ṣeun o ilẹ̀ ti sú o ẹ ṣeun o ẹ mọ̀ rọra o. bàbá. bábùkí bá rárọ yọ sàmí o àti bí ẹ̀gbọ́n náà àṣetèmi náà san jù ń bẹ láyé wẹ́n wọ́n jẹ́ àtàrà ọ̀rọ̀ tèmi gan ọ̀tọ́ pẹ́. àrífẹsẹ̀ sí o. àrífẹsẹ̀ sí. àfàìmọ̀ kọ́ ọmọ náà àrífẹsẹ̀ sí ọ̀hún. bébí ojú rẹ ló fọ́ etí rẹ ò sì di ebi mo ti wí fún ọ wípé kó yé gbégbá abára rẹ kọjá ní àyín wo bàbá ò lẹ́nìkan rí o à ń bọ̀ sí bọ́ sí oníbàárà lásánlàsàn. ẹ ṣàánú mi ẹ ṣàánú mi. Akílápá. ó ìyá wa. kí ló ṣẹlẹ̀. kò sí bàtà ni. èmi ni ìyá mi èmi ni. mo ti ṣàlàyé fún lákàmọye ìgbà pé kó yé gbégbá abára rẹ̀ kọjá ní ọ̀hún. àmọ́ ó dàbí ẹni wípé etí títí ń yọ òsí bàtà lẹ́nu. ìyá mi ẹ ṣàánú mi. òsí bàtà. ìyá mi. bí ọ̀rọ̀ ẹni tí ń bọ́ṣọ lọ́rùn ẹni nígbà òtútù. àtẹni tí ń bu ọtí kíkan fún ni mu nínú ẹ̀rùn bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹni tí ń dárin fún ni nígbà àánú ẹni òdùn bẹ́ẹ̀ ló rí. inú wa òdùn lọ́dẹ̀ yìí o wá mọ́ lọ wọn ò mọ̀ ránṣẹ́ pé ọ ṣùgbọ́n wọn ò ní kí wọ́n fún ọ lówó ìdákọ̀ mọ́. ẹ dákun ìyá mi ẹ dákun. àwọn àná lè gbólóhùn tẹ fọ̀kalẹ̀ yìí ó jẹ́ mọ̀ wípé ọ̀dẹ̀ yìí ò dùn ẹ dákun ṣé mo lè mọ ohun tí ń ṣe. bàbá àmọ́ kí lọ́ọ́ ṣe. mọ́ jágbe mọ́ ọ̀rọ̀ náà kúkú mú láàrin ìlú bétí rẹ̀ bá wá di sí tó ì tí ìgbàláyé ọ̀rọ̀ ara ọmọ mi ò ju ọkùnrin kan ṣoṣo tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí ara rẹ̀ ò yá a sì ti jáwéjáwé a ti wágbòwágbò láti bí òṣùpá kan sẹ́yìn kọ́ náà ni gbogbo ẹ̀ ń já sí òun nu ire o. ìyá wa ẹ dákun torí Ọlọ́run. tẹ́ ẹ̀ bá nípò ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán ṣé mo lè rẹ́yìn àti bàbá. èmi àti bàbá. lórí àárẹ̀ tí í ṣe àbúrò mi òjò náà ni bàbá. ó ṣe àkàn. mo bínú Elédùmarè fún mi ní òye kan lórí ọ̀rọ̀ òun ni tí mo sì mọ̀ pé
tá a bá tọ̀ bí Olódùmarè ṣe là á kalẹ̀ á dùnú kẹ́yìn lórí ọ̀rọ̀ náà ni. ẹkùn mọ̀ kú àfọ́gbà o ọmọ tó kú ó sì fàyẹ́ ẹ̀ lọ́pàá lọ bí ọba wa jẹ́ bẹ́ẹ̀ bọ̀ wá bá mi ní bùbá mi ò pé mo ṣe ń wọ̀ ọ́n tó ọba pé o tó bóde kókó pò ní ìfín tó wọ́n fẹ́ jẹ̀wẹ̀. Òṣìbàtà baálé kọ́nọ́kọ́nọ́ orí ọ̀ká òkun sẹ́kùnrin ẹgbẹ́ yànnàyànnà ẹ dákun ẹ bá jọ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà ọgbọ́n á máa yá ẹnu aṣiwèrè lò nígbà míì àìsàn tó ṣolókùnrin tó kọ̀ tí ò lọ òun ló jẹ́ kólókùnrin mọ oríṣiríṣi oníṣègùn ẹ jẹ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà ẹ dákun. ọ̀bùrú máa ń gbọ́. ọmọ bínú tẹ́ ẹ̀ bá ní pe ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán èmi bá ní ẹ jẹ́ kí ìyá wa ó ṣẹlẹ̀ lóore. ṣẹlẹ̀ lóore bíi ti báwo. ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo ẹni tí bá ń gbálẹ̀ irú wọn ń ṣẹlẹ̀ lóore ni ilẹ̀ sì lóore tí ó ṣe padà fún irú onítọ̀hún bẹ́ẹ̀. ìyá wa tẹ́ ẹ bá lè sin tí mo fẹ́ sọ yìí tí ìyá wa bá lè yọ̀ǹda àwọn ẹrú àti àwọn ẹ̀ṣọ́ ní ọjọ́ mẹ́ta kí wọ́n má fọwọ́ kanlẹ̀ kó jẹ́ pé ìyá wa fúnra wọn ni wọ́n mọ̀ gbálẹ̀ ìmọ̀lẹ́ tí wọ́n bá gbogbo àyíká kó mọ́ èmi mọ̀ wípé wọ́n sílẹ̀ lóore ilé ó sì ṣe àwọn náà lóore padà òjò ó dìde kò lórí àárẹ̀ tí ń ṣe. báyà lórí bí mo ṣe ń wù ọ́ yìí tó o bá pẹ́ kó o tó kó agbára rẹ kó wájú mi ọ̀pá tó o mú lọ́wọ́ yóò gbó sí ọ̀la. ọmọ bó ibi tó mú gbàdá dé yìí. má bínú bàbá wa má bínú. ọ̀nkọjá yìí rẹ. gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ wípé wọ́n padà yọjú sí ọ láti san oore tó o ṣe fún mi. tó o bá ti jẹ tán gbogbo tó o bá ti dáwọ́lé báyìí yóò mọ já sí rere fún ọ ni bó o ta yẹ̀pẹ̀ ẹlẹ̀ yóò já sájé fún ọ kódà kó o kó imí ẹran ajé ńlá ni yóò já sí fún ọ o gbogbo tó o bá ti wá ń rò lọ́kàn rẹ báyìí yóò mọ ṣe é ṣe fún ọ ni kò wá tún ní sípa ayé kankan tí ó lè ka ọmọ àmọ́ o má bomi ṣọ̀tá o má sì kọjú ìjà sómi. ìyá ìyá. olówó náà sùúrù sí torí ajé tó pín sí ibìkan ipò ńlá tó ń bẹ̀rọ̀
baálé ẹ̀yin kan làbá mọ̀ adẹ́rìn kò ṣe àjàlá tá ń nà ọ́. mi ń bí wọ náà ni bí wọ́n lọ sọ mí dáláwàdà abẹ́lé gbogbo tí mo bẹ ló kan àyà mi kò ju kí n sì máa rí yìn rẹ̀ ń ta gbogbo ìgbà bàbá ń bá rí ẹ wá ní pé tọrọ ẹ̀kẹ́ rẹ yìí àti tó ń dojú rẹ yìí àti ìjídélédùn àfijogún fún ọládòde ọ̀run yìí ó máa dá mi lọ́rùn àti pé ó kọ rẹ àdó má jẹ́ tọ́ ò torí rẹ lè dúró àti ṣẹ̀dá mi wáyé. baálé mi ṣé bí mo rẹwà tó bá ọ. àbùkù ọ̀rọ̀ nù ìwọ gan lẹ́wà. ń dáadáa lè pèsè rẹ̀ èrò dáadáa lè sì rò ṣùgbọ́n ọ̀kẹ́rẹ́ tó ti gbòógì òun lọ́dẹ yín fẹ́ gẹ̀gùdì ẹ̀wù adúlúmọ̀dá kàmọ́ nílé ibi onídàáni sílà gbé oríṣiríṣi wo bí refidi mi kà. bóyá tí mò ń wí òye yín ni o wọ́n tọ́jú yín kọjá bí sòkò ti lè sí lọ àti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pẹ́yìn fúnra yín ṣàjòjì láàrin ìlú yìí gbogbo òlú yóò lè rere oko mi tán elédùà sì fèrè sí ọwọ́ mi kékeré kọ́. ẹ mọ̀ ròyìn ara yín fún mi irú èyí ra rẹ̀ lọ́bẹ̀ ọ̀nà olè gbá bí ẹ fojú sùn ń lè fẹ́ yín kódà yín lè yàn yín lálẹ́. kí ló dé. ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni mo ní adólúmọ̀dá kàmọ́ ni mí ẹ gbọ́ ni e. adólúmọ̀dá kàmọ́. ìyàwó ọba ni wọ́n ń pè bẹ́ẹ̀ ẹni tó ti fẹ́ olú kò tún lè fẹ́ àwọn ọmọ abẹ́ ẹsẹ̀ rẹ̀ mọ́. sọ́ba ń sòkòkò ni. sẹ́yìn ò mọ̀ pé adé orí ló pààlà sáàrin ìsòkò àtọlọ́jà ẹ mọ̀ bá ṣe wí. Ó bàbá. Wẹ́ẹ̀. Òní ló pé ọjọ́ kẹta tíyàwó mi ti ń gbálẹ̀. Ó sì ní tó bá ti gbálẹ̀ fún ọjọ́ mẹ́ta ọmọ mi yóò dárayá yóò jáde yóò dìde ní dùbúrà àìsàn. Ọwọ́ agbálẹ̀ ọmọ òdìdè èyí tó túmọ̀ sí pé ó fẹ́ fìyàwó mi ṣẹ̀sí ó fẹ́ kó ṣiṣẹ́ agbára tí ò lérò ó fẹ́ yẹ̀yẹ́ lójú àwọn ẹrú àti ìwọ̀fà tí mo kójọ ni. Má gbọ́ o bọ́ ọ bá rí ojú tó fi wòkè tó fi wọlẹ̀ ọmọ tó mú lọ́wọ́ kọ́bọ̀ wòkè kọ́bọ̀ wọlẹ̀ kó wò pé òun ṣetán àti wọ̀ tí ọmọ mi ọba wá dìde ní dùbúlẹ̀ àìsàn gẹ́gẹ́ bó ti wí ọba òrùn yìí wọlé. jàǹjà rẹ ni wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí. ẹ dákun ṣe àná mi ẹ dákun bàbá àwọn dà. wọ́n ti lọ. wọ́n ti lọ. Elédùmarè ìbọ̀dá àgbà. ilẹ̀ tó tẹ́jú la wà yìí. ilẹ̀ tí tẹ́jú la wà. ibi ìtẹ́jú. ó tẹ́jú. sí ẹ̀pẹ́ ilẹ̀ rí. Elédùmarè Elédùn ọmọ àrè Elédùn tó máa re wọ́n ṣàánú mi kó gbóhùn mi ṣàṣẹ ìwọ ọlọ́jọ́ òní Olódùmarè gbóhùn mi ṣàṣẹ ilẹ̀
ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ọ̀kà gàṣẹ́ ti pinnu tí ń gbé ní ìmì bíi kàlùkàlù lẹ́kùn mọ́kànjú mọ́ mi lákòókò yìí bébí wọ́n ní ẹyin tó bá ṣe wọlé lóore olóore tó máa ń ṣe fúrú wọn. bébí ìwọ ni ìyá àwọn èèyàn látara rẹ lọmọ ará ayé ti jáde àtẹwé àtẹgbò ìwọ ilẹ̀ ló pèsè wọn. ṣàánú mi ṣàánú mi ṣàánú mi o torí tó o bá ṣàánú mi wọ́n mú mi àtọmọ mi wọ́n pè mí àtọmọ mi lákòókò yìí wọ́n ò fẹ́ kú ilẹ̀ dẹ́kun mọ́ kànjú mẹ́mi àtọmọ mi ilẹ̀ ògèrè àfọkọ́yẹrí alápò ọ̀kà ṣàánú wa. baálé mi ẹ mọ̀ bọ̀ mo ti kẹ́rù mi dé o. baálé mi jà èyí bá ń ké sí wọn pé mo ti dé. àní baálé mi jà. baálé mi. adùn mo ti ń retí rẹ. ẹ wò ó. o káàbọ̀ o sì báyàwó tuntun gbẹ́rù wọlé o yá gbẹ́rù wọlé ìyàwó ti. baálé mi ta kẹ́rù mi jọ. baálé mi o baálé mi baálé mi o. Ìlọrí Ìlọrí. òjò òṣìbàtà bó o lo ṣe ṣe. Elédùmarè ni ẹja fi ọpẹ́ fún ẹja dúpẹ́ fún Elédùmarè. òjò ọgbádùn òṣìbàtà ó rí mọ́ńkele kí ló wà lẹ́yìn. iṣu ẹ mọ̀ sí o. apẹ̀rẹ̀ iṣu nu èyí gọ́. ẹ mọ̀ sí o ẹ ṣeun o ẹ ṣeun. ọ̀yá wa gbà lọ kí ni mo gbé fún bàbá rẹ̀ yìí. wọ́n dà owó dà o bítíbitì owó rèé o. ti rí kẹ̀kẹ́. ẹ ṣeun. ó rí kọ̀tán síbẹ̀ o oore mọ́ni gbàgbé kan tí wọ́n ti fún ọ wó ọmọ rẹ̀ yìí mọ́ńkele látòní lọ ó ti dìyàwó òjò. gbogbo ohun tí ó bá lò tí ó fi dàgbà tí ó fi di pé ó ń wọlé ọkọ ìdílé yìí ọmọ gbé. ìyàwó òjò. ọ wá rí ohun tó kù bẹ́ẹ̀ nígbà tí òun fi ẹ̀mí bọ́ lọ́hùn pàdé tẹlẹdùmarè ń yanjú tẹni ẹlẹ́ni látọ̀dọ̀ rẹ̀ èé ṣe tọ́ọ̀fù ẹ̀mí bọ́ lọ́hùn sọ̀rọ̀ nípa kójú ìyọ́là. àdètúmọ̀ lélẹ́yìn o kò yé mi náà ni Elédùmarè ò tí ì fún mi lóye ọ̀rọ̀ òun ni kò yé mi ṣáàjì àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ká fi Elédùmarè lọ́wọ́. èyí tó túmọ̀ sí pé fìlà kan kì í rí di ara rẹ̀ ọ̀dà lónìí lójú ìyọ́là. wọ́n wọlé bọ̀. wọ́n dúpẹ́ o. wọ́n wọlé bọ̀. ojú mi ọ̀ là. ọ̀ya mo mú bàbá rẹ̀ wọlé mú bàbá rẹ̀. ojú mi ọ̀ là. lónìí lójú ìyọ́là. ọkọ ìyàwó ojú mi ọ̀ là. ṣó lè jọ nǹkan tí mo rò kí ló ń wò ilé Ìlọrí ni ìwé ìkòwò ìwọ mọ̀ pé ìwàkuwà láwọn àwọn tó wá sọ.
olúwa mi o sọ́kò ikú láti mẹ́jà kákò. ibo lẹ rí sí. olúwa mi ọ̀dọ̀ Ìlọrin náà ni nígbà àṣìdọ́dọ̀ wọn pé kán máa tẹ̀lé wa bọ̀ wọ́n pa àwọn ọ̀lọ́ pọ́dọ̀ kọ́ wọn làwọn wà. ẹ wo láti ìgbà tó ti jọ sọ̀rọ̀ lọ́nà òkú tí mo wí fún yín o láti ìgbà wọn kò tí ọmọkùnrin tiwa ló kà yà wọ́n. Ìlọrí àgbẹ̀. ẹ̀sùn bẹ̀ ló kó. ayé mi sòkò. Ìlọrí mi ọ̀kín ẹ̀wù onílù ìgbẹ̀dì. ìwọ gangan ládùn tí ń bẹ nínú ayé mi tí gbogbo ayé fi ń pè mí ládùn àtòrí àti ìsàlẹ̀ rẹ oyin mọ́mọ́ ni sí ní ń dùn yín gbà. ìwọ gan ò máa dùn tí ń bẹ lára rẹ bí ọkọ rẹ. ìwọ mi ewé ọ̀mísìmísì. ewé ọ̀mísìmísì ìmọ̀ o. ewé tó dùn bí ìrèké òórùn rẹ̀ a sì mọ ta sọ́sọ́ pẹ̀lú tó túmọ̀ sí pé bọ́mọ kan bá ti ń lọ ọkù tiẹ̀ lèmi ò tún padà lọ mọ́ ọ. àṣẹ. ìwọ ló ń gbénú ayé mi o kódà lẹ́nu ọ̀sẹ̀ tó wọnú ayé mi gbogbo mi ló ti mọ̀ pé ayé mi ti yàtọ̀ n ò lè tàn ọ́ o kí mo lè ṣe o. ẹ dákun mo fẹ́ rí yín. n ò rò pé mo lè rí alákòókò yìí o bóyá tó bá dìgbà mí. baálé mi sósì tàbí ti ń ṣe mí. pé orí tó gbé obìnrin mi ṣẹ̀ṣẹ̀. olúwa mi igbó mẹ́kun òòyè ikú láti mẹ́jà kákò kéde pọ́n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ nìkan kódà wọ́n jọ jókòó pọ̀ wọ́n fi yán síra wọn lẹ́nu wọ́n wá fún oúnjẹ síra wọn lẹ́nu wọ́n fẹnu kọ́ wọn lẹ́nu wọ́n fi mí pa mìídìn. bálágbádá ńlá bá wọ pápá aná yóò dẹran aná àwòdì dúdú tó lóun ó jẹ fún àkàlà ìjà ń bọ̀. olúwa mi o olúwa mi o. bí ṣé mo wí sóbù ni ó rí pé n tó sùn wọ́n pọ̀ jẹnu lọ. alágàn. ìyá mi bí gbogbo ohun tí ń bẹ láyé ọba yé mi ó dá ń lójú kóbìnrin ló bí mi o àti pé náà ẹ gbọ́ ń bẹ mi mo nílé mi èmi mo sì láyé mi àrà tó bá sì wù mí mo lè fàyè mi dá àbí. àwa ò ní gbà kó fara tó wù ọba ayé àwa jẹ ó wo obìnrin kejì bá ti wù ọ fẹ́ ó ṣe wá jẹ́ ìyàwó sòókò sòókò aṣòrókò bí ìjà. ẹ wo bàbá mi bó ń bá já sòrókò bí ìjà èmi gángan nìjà àti pé ẹ gbọ́ agbọ́n tí géńdé ń rí ti sá òun lálàmú ń sàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri o àbí ẹ dákun ẹ gbọ́ náà sọ́nà yín pé kẹ́ẹ̀gbèjà òun ni. gbẹ́nu lọ́wọ́ òròmọdìyẹ rẹ ò mọ̀ wòdì ìyá rẹ̀ ló mọ̀ ṣá ìyá rẹ̀ tó mọ̀ ṣá ò lè sọ pé tàṣà bò ó. ẹ wo bàbá mi bàbá jọ bí àrímí ìdọ̀bálẹ̀ mi àmọ́ ẹdẹ mi àti ẹ̀dá. Ìlọrí Ìlọrí orí mi o. àbí wọ́n ń di ọmọ yìí ni ó ń pórí rẹ nísìnyí. ọ̀tẹ̀ lọ́mọ rẹ kọ́ bọ́mọ rẹ wí kó o bá sọ̀rọ̀ ọmọ síyá àtòyìn ti. ẹ wo ìyá kò bẹ́ẹ̀ mi sàdéhùn pé wọ́n fẹ́ yàwó méjì kó tó fẹ́ mi o. nǹkan ṣe mí. ń jayé lóko bí àwọn ìjòyè ní o adùn. ẹ̀yin ò ní lè mú mọ̀ tó dúpẹ́ lọ́dún yìí o. aṣọ́lá àbàtà ní mọ́dò sàn ọ̀la àbàbà ọmọ ní mo mọ̀ ọ́nà àbàtà bùtú ọdún mi mo mọ̀ dúpẹ́ tó tún jẹ́ rí ọlọ́dún yìí o. ẹ mọ́ àfẹlẹ́ ìṣàṣemọ fún mi jẹ́ ìsọ̀pọ̀ ọdún láyé o torí èbú ti rà báyìí o ó di dandan kájè gbòdò ẹ̀yin ti fọ́ báyìí dandan ni kájà kópa adìẹ tó ní orogbo kí nu ọmọ ọdún kọ́ mọ́ ọdún kí gbogbo ọmọ lọ létòlétò ló kù báyìí. Ibú ti ra ká fojú bègbodò ló kù
kẹ́yìn ó fọ́ ká wá jẹ àpòpọ̀ adìẹ tó rí wọn. Ó dandan kọ́dún yìí ó dùn báyìí torí ojú ọjọ́ ti dá ó funfun. Adúpẹ́ ọdún tún lọ́dún. Bẹ́ẹ̀ ni súnmọ́ mi yà yín. Adúpẹ́ pẹ́ òkú. Ojú wa tó wá rọ́dún èyí yóò tún rí tẹ̀mí wò. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Sórí nǹkan téèyàn bá ń ṣe pàápàá òòṣà tá a bá ń ṣe tá a bá ń lọ́mọdé kú òun bẹ́ẹ̀ irú òòṣà bẹ́ẹ̀ ò ní pẹ́ parun. Àsìkò tèmi máa ń rí kinní ìwọ náà gbọ́dọ̀ fi sọ́kàn tó bá ti tásìkò tí ọdún àbàtà ọba láàlẹ̀ wù ìwọ gan àmì aró ti máa sọ fún ọ pé ọdún yìí ti súnmọ́ àsìkò rẹ̀ ti tó ọ sì rí kedere wípé oṣù kìíní yìí ti lé kò gbọ́dọ̀ parun nù ìdílé wa o. Bó o ní ṣe sòókò kò tí ì ránṣẹ́ wá. Àti ìrẹ́yàn kankan lè ní o. Ṣé kò wá tí ìrà bẹ̀rẹ̀ yóò ti rí i. Ẹ máa rọra o. Onílò rẹ̀. Bàbá kò wá ní. Ọ̀dà kò sí gbogbo ọ̀rọ̀ kò sí gbogbo èdè kò sí gbogbo ìwé tá a pa gbogbo ìlú táwọn lò sílẹ̀ ju ẹ̀yìn tí wọ́n ní bá lọ. Kódà láti bí ọjọ́ bíi mẹ́ta tí bàbá ti wọlé iṣẹ́ bàbá ò jẹun wọn dáhùn sẹ́nìkẹ́ni wọn àti ẹ̀dá mi lóògùn mo ṣe ń pariwo ètò àwọn ọmọ tá a lè ṣe sí o. Kí là á wàá ṣe báyìí. ọgbọ́n tá a wá lè dáa pé bóyá wọ́n wàá sọ fún ìyá fúnra lára wọn kí wọ́n wá bá ẹ máa jọ sọ lọ́rọ̀ ara wọn fúnra wọn yóò yé wọn wọn lè jáde sí wọn. Kódà kò burú mo tètè ká lọ́ fàmọ̀dé ní kíákíá ọ̀ká rẹ̀. Mo fẹ́ lọ rí parí ẹ̀wà tí mò ń sà. Omi lóore ẹ̀yìn mélòó la fẹ́ mọ ọkọ ní nǹkan bí ìgbà tó ń kọ́lé o. Mọ yàtọ̀ nínú ẹ̀wà àtẹ̀rẹ̀ èrè tá a bá sà tá a dà léná òní jẹ́ wà nígbà ọba jiná tán tá a bá ń jẹ́ òun là ń jẹ́ wà. Mọ fẹ́ wà pé èrè mọ fẹ́ èrè pẹ́ wà ó yàtọ̀ síra wọn. Èrè ń gbọ́ bá wà ń tútù èrè ni tó bá jiná tán lọ́dẹ̀ wà. Ìyàtọ̀ wà nú ẹ̀wà àtẹ̀rẹ̀ dáadáa. Ṣó ti gbọ́ ọ̀ká rẹ̀. Ó dáa náà mo fẹ́ lọ rèé parí èrè tí mò ń sà. Ọ̀ká rẹ̀ láyé. n ti ń dún ní pọ̀ lọ́rọ̀ ẹni lásìkò tí mo wà yìí n ò tiẹ̀ rújú láti sòṣà kankan bí mo ṣe wà yìí. Èyí ti ṣe ṣòkò èmi ni ìbá máa ṣe ọ́ tí ó wàá jẹ́ kí kó dí ọ̀rọ̀ ọdún òòṣà lọ́wọ́. Ọ̀rọ̀ ọdún la mọ̀ pé yìí ní tí máa ń bẹ́ẹ̀ ni ó ṣàlàyé fún mi. Ìyá abójúmu kó jágbe lásán lásán kó háyàwó mi mọ́lé kó sì gbàyàwó lọ́wọ́ mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò yẹ kó dìra wọn lọ́wọ́ lóòótọ́ ọ̀rọ̀ dúnídúní làárọ̀ kan ẹni o tábà tẹ̀ wá yanjú ọ̀rọ̀ ọdún òòṣà tán ẹ bá sì mọ́wọ́ tá a fi jẹ́ àti pé kí ló fẹ́ ká ṣe gan. Àfi kíyàwó mi ó padà wálé kí n sì rí wípé ìlọ̀rí ó ṣẹ̀sín lójú mi báyìí. Sòókò ṣé o lè bá ń pín wípé bí ìyàwó rẹ bá padà sínú ilé ọ fún mi láàbò adìẹ kan àti gbé bọ́ọ̀nù kan. Tọ́rọ̀ bá ti lójú n ó san ní ìlọ́po méje méje. Bẹ́ẹ̀ ni. Kò burú jẹ́ àfi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùà. Ìpa nínú àjẹbẹ́pẹ́ iṣẹ́ oko gbé. Ẹ ǹlẹ́ o. Ẹ dákun ẹjọ́ ń bọ àwọ̀. Aya mi o. Àdùn ọmọ kó ti bọ́ta. Jáwèé. Sáré. Èmi ọkọ rẹ ni. Ọkọ ta ni? Níbo síbo? Ẹjọ́ ẹ bá mi dá sọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ni. Ẹ dákun àwàdà kílẹ̀ wá ń bára yín ṣe. Ó ní lóṣùpá kan tó ti kó wọnú ilé kódà inú yàrá ìlọrí lẹrù rẹ wà. Ẹ dákun tá ń pè ọ sọ̀rọ̀ ilẹ̀ yìí ná. Ọba ilé
Èmi nínú ilé yìí fi mí lẹ̀ mo dárò. Adùn. Ìyá mo ti jẹ mí. Adùn wojú mi èmi ni. Ṣé lóòótọ́ ni? Adùn èmi ọkọ. Ayẹyẹ ìgbà mi mo ti Adùn. fẹ́ ṣe. Adùn. Wo ọ̀rọ̀ tí ọ̀kan tó ń dá sí yóò ní ọ́la o. Bádùn ọba ìpadà wà nínú ilé yìí 13 àbùkù ọkàn. Kí lẹ ṣe? O rórí. Kí lẹ ṣe? Ọ̀sán ti já orí mi mú wọn. Ẹ tí mo. Àwí ìgbọ́ àfọ̀ọ̀gbà tí mú ni kìkà àbámọ̀ bọ́ mi. Àsóòtọ́ lòwe àwọn àgbà tó ní bára alé ẹni bá jẹ kòkòrò tí ò dá oorun hẹ́rẹ́ rẹ̀ ò ní jẹ́ ni ó gbádùn nílé. Mo sì wí tó o mo pariwo tó ńgbà ń gbéra yín káàkiri táwọn òun oúnjẹ gbọ́mọ́ nínú ilé tẹ̀ ń jẹran tó kù sí níbí ẹ̀ lẹ̀ fi á ṣe. Èmi kúkú ṣe tèmi ní ṣe tèmi fẹ́lẹ́dùà ọmọ tún lájẹ́ ní ìyàwó rẹ̀ má lè wá èwo ní bá yín gbé wá sóòrì ni àbẹ̀wò ni àbọ̀gbọ̀ gbóná ni lọ́rùn gbé wá. Àgbo tó bá gbóná díẹ̀. Ọ̀rẹ́ ni ọmọdé bèèrè bí ẹ̀yìn ni tí bá ń gbóná tútù ní ìbálò rẹ̀ gbé wá. Òótọ́ níyàwó rẹ̀ sọ fún ọ. Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi ti kìlọ̀ fún ọ wípé kó o mọ̀ bomi sọ̀tá kó o mọ̀ sì kọjú ìjà sómi. Omi ní bá ọjà báyìí nítorí pé kò pín síbì kan. Ìyá rẹ ló ní kó o mú ìwá. Bẹ́ẹ̀ni. Tí n bá sọ̀rọ̀ tí mo sọ pé mo sọ bẹ́ẹ̀ mọ́ kí ni ìyá rẹ fẹ́ fi ń ṣe. Wọ́n fi ọṣẹ 10. Ní ìwọ nìkan àbẹ́yìn mélòó. Ṣé bẹ́ẹ̀ mi mo ní mo fún ọ ní nǹkan mo sì ní wo fún ọ mọ́. Ṣé ìwọ ò mọ̀ wípé àdéhùn ni Ifá bẹ́ Olódùmarè dání? Kò sì yé ọ wípé ìránṣẹ́ Olódùmarè ni àdéhùn. Ìgbà náà wà ń kọ́. Ìṣòkò wọ́n mọ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi bó o bá mi sì gidi ọ̀pọ̀ èmi ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ n ó jẹ́ kó mọ̀ pé ọ̀run jìnnà sílẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ṣòkò bọ́ ọ bá dánwò ọ sì dán tán. Ìwọ n ó jẹ́ kó walẹ̀ pa ọ̀run mọ́yà níjọ́ mẹ́ta òní. Èmi. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Èmi. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Èmi Ṣòkò. Ó ti dá a ti fi sílẹ̀ rí ìwà jẹ́ kó mọ̀ wípé apọ́nkọ kéré kọ̀gbọ́n tó aṣọ́wò mọ́ra kọ̀gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́ ìfi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ sórí ọjọ́ mẹ́ta tó dáhùn bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún. Àjàngílá. Bàbá o. Mi ṣe ń lọ wí fẹsẹ̀ rìn lọ ọ̀run mi. Ó ń wò kó gan. Ó ti dirú rẹ̀ pé. Olúwa mi, bó wá ni? Ṣé a ránṣẹ́ pé àwọn èèyàn ni? Àbí ká ránṣẹ́ pé awo àwọn ẹgbẹ́ yín? Bó ti ń ṣe yín náà ni. Wọ́n pẹ́ ní kankan. Lódì tẹ́ṣẹ̀ ẹkú. Wọ́n pẹ́ ní kankan. Àìgbọ́ gbìyè ràwé. Wọ́n pẹ́ ní kankan. Kí a rè é? Èdùà sọ mí dákun jàre o láyé èèyàn dákun mọ̀ sí ṣògo lórí òun ni ṣé ó mọ̀ sí yànga o lórí òun jẹ́ alágbára ìdọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí ṣé lóòótọ́ ni. ayé ó pín sí ibì kan kò sẹ́ni tó yẹ tó. ìwọ jẹ́ kọ́ mọ̀ pé akọ́kọ́ kéré kọ̀ọ̀kan tó aṣọ́wò mọ́ra kọ̀ọ̀kan tó ìyá mi ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ìfi yọrọ pépé títí ẹ̀ pín sí ní tẹ̀lé ní ìtẹ̀lẹ̀ sọ́dọ̀ ọjọ́ mẹ́ta kọ̀ọ̀kan bí wọn wà gbọ́n jáde bí odò ajá fún wọn ní ebi mọ̀ sọ́sọ́. Bàbá Ṣòun kò bí ìjà ló wá dodo tó ń gbọ́ síta. Àtọwọ́ àtipò àtagbára
àtó oògùn ẹ̀yin èèyàn mi. Ajẹ́gbé kò pín síbì kan. ọba dàbáwọn ẹ̀yin ọmọ ilé yìí ẹ gbọ́dọ̀ wọ̀ mọ́ àwọn ètùtù kan sì ń bẹ tá a ṣe bẹ́ẹ̀ sì nílé yìí ó ti di ilé òòṣà. àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí ó pín sí ibì kan. ọ̀rọ̀ rẹ̀ ó kọjá òye èèyàn. ayé yìí kọjá fẹnusọ. àdìtú láyé ó kọjá òye èèyàn. kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́tàn ni. Èdùà ló mọ̀ ń gbogbo tó sì lè ṣe ń gbogbo. kò mọ̀ sóhun tó pín sí ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe jẹ́ ń kó yọnu o. ìṣòro ń bẹ láyé ìjàre ń bọ̀ la mọ̀ sásí o. Èdùà sọ mi dákun jàre owó láyé. èèyàn dákun mọ̀ sí ṣògo lórí ohun ní. yé o mọ̀ sí yànjá o lórí ohun jẹ́. alágbára mọ̀ lè dọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí. ayé ó pín sí ibì kan kò sẹ́ni tó yé tán. ọ̀rọ̀ ayé yìí kò pín sí ibì kan o. ọ̀rọ̀ yìí sọ lọ́kọ́kọ́ òmọ̀ràn ayé yìí wọn ò lè tú o. ṣé bẹ́ẹ̀ ni ìjà òde bá ní